Olorun iPhone 13 ya jo ma lo ni o. Nkan to ba gba la ma fun. Ah. Ki lo de gan papa. Ke yan na te gbadun aye lati joy joy. Ah, on le oppress mi o. A jo ma oppress ara wa lote yi ni. Ko lomo ya ki lo fun mo eni. To ra mo ma sonu ladugo. Gidi. O ma sonu gan ni.